أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Nuzul sọ wípé ọ̀rọ̀ lórí ọ̀wé ogun rọ̀jí ló ń lọ lọ́wọ́. Àwọn àlékún lórí ẹ̀ gẹ́gẹ́ bó ti wà nù àwọn hadísì àtàwọn ìwé ìtàn lọ báyìí. Sahih Bukhari yànnàná ohun tó fogun rọ̀jí báyìí pé Hazrat Abu Hurairah gbẹgbà wá pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam bẹ àwọn ènìyàn 10 lọ́wẹ̀. Wọ́n bẹ̀ wọ́n láti mọ bóun gbogbo ṣe ń lọ. Hazrat Hassan bin Sabit náà sì fi ṣàdarí wọn. Wọ́n gbéra títí tán fi dé Hajjah, lẹ́yìn tó wà láàrin Asfihan àti ilẹ̀ Maka. Àwọn kan kérò wọn fáwọn Banu Lahyan tán jẹ́ kankan náà àwọn ìran Uzail. Lára bẹ́ẹ̀ làwọn ènìyàn igba ṣe gbéra sọ́nà àwọn ìran yìí láti dòde àwọn mùsùlùmí ọ̀hún. Ọlọ́fà ni gbogbo wọn jẹ́. Wọ́n tọpa àwọn mùsùlùmí yìí lọ títí tán fi rí ibi tí wọ́n ti jẹ dàbínù. Àwọn sàábé yìí káwọn dàbínù ọ̀hún dání ní pèsè àjò wá láti Medina. Àwọn Banu Lahyan dá wọn mọ̀. Wọ́n wí pé dàbínù Yathribu rèé. Lọ́nà báyìí wọ́n tẹ̀síwájú láti máa tọpa wọn lọ. Nígbà tí Hazrat Asim àtàwọn ẹmẹ̀wà wọn rí wọn, wọ́n sàsálà síbi orí òkè kan. Àwọn ènìyàn yìí rọ kiri ká wọn. Wọ́n wí pé ẹ sọ̀kalẹ̀ wá. Ẹ wá jọ̀wọ́ ara yín. À ń ṣe májẹ̀mú, a ò ní pa kankan nù yín. Adarí àwọn ọlọ́wẹ̀ yìí, ìyẹn Hazrat Asim bin Sabit wí pé lémi ń tèmi o, mo fọlọ́run búra, mi ò ní láéláé sọ̀kalẹ̀ sábẹ́ ààbò kèfèrí kankan. Lẹ́yìn náà wọ́n ṣàdúrà wípé ẹ̀rẹ̀ Allah bá wa jábọ̀ wá fòjíṣẹ́ rẹ̀ sallallahu alayhi wa sallam. Àwọn ènìyàn ta wọ́n lọ́fà. Àwọn ọ̀tá wọ́n ta àwọn sàábé ọ̀hún lọ́fà. Wọ́n sì ṣekú pa Hazrat Asim àtàwọn sàábé 7 pẹ̀lú wọn. Lábẹ́ májẹ̀mú wọn, àwọn 3 sọ̀kalẹ̀ wá. Àwọn ni Khubayb Ansari ibn Dasna àti arákùnrin kan tó ń jẹ́ Abdullah bin Tariq. Àwọn olódì gbá wọn 3 mú. Wọ́n tú ọrùn ọ̀sán wọn, wọ́n sì fi dè wọ́n. Lórí èyí ẹnìkẹta wípé ìjàmbá àdéhùn kìíní rèé, mo fọlọ́run búra, mi ò ní lọ pẹ̀lú yín. Dájúdájú aláwòkọ́ṣe tó yẹ làwọn ẹni ìṣáájú, ìyẹn àwọn tán ti fi kú ṣẹ̀rí. Wọ́n fi kànpá wọ́ sàábé yìí láti tẹ̀lé wọn lọ, ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀. Lára bẹ́ẹ̀ wọ́n ṣekú pa wọ́n. Báyìí ni wọ́n ṣe mú Hazrat Khubayb àti Hazrat Ibn Dasna lọ, wọ́n sì rí tà wọ́n ní Maka. Àwọn Banu Haris bin Amir bin Naufal bin Abdulmanaf ni wọ́n ra Hazrat Khubayb. Hazrat Khubayb yìí ló pa Haris bin Amir lógun Badr. Báyìí sì ni Hazrat Khubayb wà nídè lọ́dọ̀ wọn. Èyí lẹ́gbàá wa Bukhari. Bó tilẹ̀ jẹ́ pé gbàwá Bukhari yìí tọ́ka pé
alámì làwọn sàábé mẹ́wẹ̀ẹ̀wá yìí ń lọ fún tí wọ́n sì ń lọ nídàkọ́ńkọ́. arábìnrin kan tó tàtàrí àjẹkù dàbínù dá wọn mọ̀ ló fariwo ta lẹ́yìn táwọn ọ̀tá fi ṣàkọlù fún wọn, ṣùgbọ́n ohun tọ́pọ̀lọpọ̀ onítàn yẹn nàná ni pé wọ́n sì ń pèlò àwọn ẹni ọ̀hún lọ́wọ́ fún ìṣọ́dẹ̀gbàlà àwọn ikọ̀ kan dé tó jíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fífi wọ́n ránṣẹ́ pẹ̀lú wọn. ohun Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu àti Hazrat Mirza Bashir Ahmad Sahib náà ní tọ́ka sí lórí ìṣẹ̀lẹ̀ yìí látàrí oríṣiríṣi ìwé ìtàn ni pé àwọn ènìyàn ọ̀hún bá wọn lọ ní. lára bẹ́ẹ̀ ọ̀rọ̀ àjò ìdákọ́ńkọ́ tó wà nù Bukhari àtàwọn ìwé ìtàn mìíràn á jáṣìṣe àwọn alárọ̀bá torí àwọn ènìyàn ọ̀hún ò nílò ìfarasin mọ́. wọ́n lọ pẹ̀lú àwọn ènìyàn Hazal àti Kara ni. bẹ́ẹ̀ ni ó ṣe wòye sí wípé nígbà tó dáàrin Asfihan àti Makkah, àwọn Hazal àti Kara tó jẹ́ pé lábẹ́ ète kan náà ṣe káwọn ènìyàn ọ̀hún lọ tẹ́lẹ̀. nígbà tán dágbègbè yìí wọ́n gbàbọ̀dè lábẹ́ ète tán ti pa síwájú. wọ́n lè ti kàn sí àwọn Banu Lahyan táwọn igba alákọlù fi gbéra débẹ̀. Allahu a'lam, olúwa ló mọ̀ jùlọ. bó ti wù ú rí, igba àwọn ènìyàn Banu Lahyan tọ́gọ́rùn-ún nù wọ́n jọ lọ́fà rè ṣàkọlù. wọ́n rọ kiri ká àwọn sàábé yìí. nígbà tí adarí ikọ̀ yẹn Hazrat Asim bin Sabit àtàwọn ẹ̀mẹ̀wà wọn rí wọn, wọ́n gòkè kan tó ń jẹ́ Fadfad lọ. ẹgbàá mìíràn porúkọ rẹ̀ ní Korkod. àwọn àbọ̀rìṣà yìí lọ kiri ká àwọn sàábé, wọ́n sì ń wí pé à ń bá yín dá májẹ̀mú, bẹ́ẹ̀ bá sọ̀kalẹ̀ wá a ò ní pẹ́nikẹ́ni nínú yín. a fọlọ́run búra a ò gbèrò àti pẹ́nikẹ́ni nínú yín. a kàn fẹ́ fi yín jèrè díẹ̀ lọ́dọ̀ àwọn ará Mákà ni. lórí èyí Hazrat Asim wípé mo fọlọ́run búra, mi ò ní bọ́ sílẹ̀ láti ráàbò kèfèrí kankan. mo ti búra pé n ò ní láéláé gbààbò àbọ̀rìṣà kankan. èyí lè ṣe àwọn ẹ̀mẹ̀wà wọn méjèèjì náà páwọn ò ní gba májẹ̀mú ààbò àwọn àbọ̀rìṣà. láàyè yìí Hazrat Asim ṣàdúrà sólúwa wípé Allahumma akbir anna nabiyak. èrè olúwa bá wa jẹ́rò wa fòjíṣẹ́ rẹ. ní ṣókí, ìjà pẹ́ta láàrin ẹkọ̀ méjèèjì. bí aṣáájú ogun Hazrat Asim ṣe ń fa kíkanjú hàn ni wọ́n ń kéwì títúmọ̀ rẹ̀ lọ báyìí pé èmi ló fẹ́ mú mi fèrò jálẹ̀ tó ń bí mo ṣe já kíkanjú àtàfàmátàṣe. ọ̀sán mi dúró gbẹ̀ngbẹ̀ng lára ọrún, ọfà mímú sì ń tara rẹ̀ yọ ní wàrà ń ṣe ṣà. ikú ló dájú, ìṣẹ̀mí ò láyọ̀lé. ohun olúwa ti kádàrá ń bọ̀ wá ṣẹ lórí ẹ̀dá. ọ̀dọ̀ olúwa lọmọnìyàn á ṣẹ́rí sí. kí a pàdánù mi bí wọn ò bá lè bá yín jà. ìtumọ̀ ewì ọ̀hún nìyí. tìgbóyà ní gbogbo àwọn sàábé alápọ̀nlé yìí. tìgbóyà ní gbogbo àwọn sàábé alápọ̀nlé yìí ṣe kojú àwọn ọ̀tá yìí. Hazrat Asim tafà báwọn ọ̀tá títí tọ́fà ti tán. lẹ́yìn náà wọ́n fọkọ̀ kojú wọn títí tí ó fi dá. idà nìkan ló ṣẹ́kù lọ́wọ́ wọn. nígbà tí fìkúṣẹ̀rí wá dá wọn lójú, wọ́n bẹ̀rẹ̀ sí ní fòyà pé wọn ò já wọn sí hòhò, torí níṣẹ́ làwọn ọ̀tá já gbogbo àwọn tán bá ti rí pa sí hòhò. nígbà náà wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí olúwa wípé Allahumma hamaitu dinaka awala nahari fahmili lahmi akhirah. èrè olúwa, mo ti dáàbò bo ẹ̀sìn rẹ lójú ọjọ́, jọ̀wọ́ dáàbò bo ara mi lópin rẹ̀. èyí làdúrà tí wọ́n ṣe tán fi tẹ̀síwájú lógun. wọ́n tún rí dà fi ṣọṣẹ́ fáwọn méjì, wọ́n sì ṣekú pa ẹnìkan pẹ̀lú. kó tó wá di pé gbogbo apọnpin tán fi kú ṣẹ̀rí. báyìí nájèrè ńlá ìfikúṣẹ̀rí pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà wọn méje yòókù. Hazrat Mirza Bashir Ahmad Sahib radiyallahu ta'ala anhu kọ́ ń pa ìṣẹ̀lẹ̀ ọ̀hún báyìí pé lóṣù Safar
ọdún kẹrin hijira òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn sàábé wọn 10. wọ́n yan Asim bin Sabit ládarí wọn, wọ́n sì fún wọn láṣẹ láti lọ Mákà nídàkọ́ńkọ́ kí wọ́n lọ ṣèwádìí àwọn Kùrẹ́ṣì kán sì wá jẹ́rù àwọn ète wọn. àwọn ikọ̀ yìí ò tí ì gbéra táwọn ènìyàn Hasal àti Kára kan fi dọ́dọ̀ wọn. wọ́n ń tọrọ pé ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ti tẹ̀ sí Islam, torí náà ẹ rán àwọn ènìyàn kan pẹ̀lú wa tí wọn yóò lè ṣe wá ní mùsùlùmí, wọn yóò sì kọ́ wa lẹ́kọ̀ọ́ Islam. kété tó jíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rí èrò wọ̀nyí mọ̀, inú wọn dùn púpọ̀, wọ́n sì rán àwọn ikọ̀ tán ti pèlò fún alamí tẹ̀lé wọn. ṣùgbọ́n bó ti padà fojú hàn, òpùrọ́ làwọn ẹni ọ̀hún jẹ́. ète àwọn Banu Lahyan láti gbẹ̀san ìṣekúpa baálẹ̀ wọn Sufyan bin Khalid ló mú wọn rí Medina. wípé àwọn mùsùlùmí yóò jáde ní Medina lábẹ́ àwáwí yìí, wọn yóò sì lè ṣàkọlù fún wọn. àwọn Banu Lahyan fọ̀pọ̀lọpọ̀ ràkúnmí lélẹ̀ láti fi ṣẹ̀san ojúṣe yìí fáwọn Hasal àti Kára. nígbà táwọn agbọ̀bọ̀dé Hasal àti Kára yìí dé ìrònà Asfihan àti Mákà, wọ́n kàn sáwọn Banu Lahyan nídàkọ́ńkọ́ pé àwọn mùsùlùmí wà pẹ̀lú wa, torí náà ẹ máa bọ̀. lára bẹ́ẹ̀, ìgbàgede àwọn Banu Lahyan tọ́gọ́rùn-ún nù wọ́n jọlọ́fà gbéra tọpa àwọn mùsùlùmí lọ. wọ́n ká wọn mọ́lẹ̀ rọ̀jì. kí làwọn 10 fẹ́ ṣe wájú àwọn 200? ṣùgbọ́n a ò fẹ́ kọ ìfèrèjà lélẹ̀ fáwọn mùsùlùmí. lẹ́sẹ̀kẹsẹ̀ náà bọ́ sórí òkè tó wà nítòsí, wọ́n sì ṣetán àdójúkọ àwọn kèfèrí títàn jẹ́ òkúkú kíntì lójú tẹ́lẹ̀. wọ́n bẹ̀rẹ̀ sí pè wọ́n pé ẹ sọ̀kalẹ̀ wá, à ń bá yín dá májẹ̀mú, a ò ní pa yín. Asim fèsì pé a ò ní gbẹ́kẹ̀lé kankan nínú májẹ̀mú yín, a ò lè sọ̀kalẹ̀ lábẹ́ ìwọ yín. lẹ́yìn náà wọ́n gbójú wọn sí sánmọ̀, wọ́n gbójú wo sánmọ̀, wọ́n wí pé èrè Olúwa, òun rípò tá a wà, bá wa jẹ́rò èyí fòjíṣẹ́ rẹ. ní ṣókí, Asim àtàwọn ẹ̀mẹ̀wà wọn kojú ìpèníjà, wọ́n jà títí tán fi fikú ṣẹ̀rí. ọ̀nà wo lààbò àtọ̀run wá gbà wá fún òkú Hazrat Asim? ẹ rántí àdúrà tán ti ṣe pé kọ́lọ́run dáàbò bò kú àwọn. Hazrat Mirza Bashir Ahmad kọ lórí èyí pé ẹgbàá tún wà lábẹ́ ìṣẹ̀lẹ̀ ìrọ̀jí yìí pé nígbà táwọn Kùrẹ́ṣì Mákà gbúrò pé Asim bin Sabit ń bẹ́nu àwọn tán fikú ṣẹ̀rí lọ́wọ́ àwọn Banu Lahyan. Asim ló ṣekú pa kánú àwọn èèkàn Kùrẹ́ṣì lógun Badr. lára bẹ́ẹ̀ náà ṣe fàwọn kan ránṣẹ́ ní pàtó sílẹ̀ ìrọ̀jí. wọ́n sì rìn kìkì mọ́ fún wọn láti rí i pé wọ́n gé orí àbí èkìrè kan lára Asim wá, kọ́kàn wọn lè balẹ̀ kí gbónára ìgbẹ̀san sì tutù lára wọn. ó wà nínú ẹgbàá mìíràn pọ́gbẹ́ni tí Asim ṣekú pa, ìyá rẹ̀ Salafa binti Saad ti búra pé òun yóò rọtí mu lágbárí ẹni tó ṣekú pa á. ó sì fẹ̀bùn lélẹ̀ pé ẹni yòówù tó bá gbágbárí rẹ̀ wá, òun yóò fún lọ́gọ́rùn-ún ràkúnmí. ibi tí gbónára àti ìgbẹ̀san ń jó lára wọn dé rèé. ṣùgbọ́n báyìí lè tó Ọlọ́run rí pé kété tán débẹ̀ náà rí tọ́gọ̀ọ̀rọ̀ agbọ́n àti kòkòrò yín ti ṣùjọ síbi òkú Asim. kò sì sọ́nà téèyàn lè gbà débẹ̀. wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ akitiyan láti rí páwọn agbọ́n àtòyìn ọ̀hún fò kúrò níbẹ̀, ṣùgbọ́n akitiyan kankan ò yọrí. lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n ní láti darí lófìfo. ẹ̀yìn èyí lẹ̀kùn omi kan gbéra dé, ó sì gbókù Asim lọ síbòmíràn. àkọsílẹ̀ wà pé ńgbà tí Asim di mùsùlùmí, ó dá májẹ̀mú pé òun yóò yẹra fún ohun gbogbo tó bá ti jẹ mọ́ bọ̀rìṣà, kódà òun ò ní fara mọ́ àbọ̀rìṣà kankan. nígbà tí Hazrat Umar gbúrò ìfikúṣẹ̀rí wọn àti ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n wí pé ẹ ò rí bólúwa ti ná ní ẹrúsìn rẹ̀ tó, débi tó tún ń ṣàmúṣe májẹ̀mú Asim lẹ́yìn ikú, ó sì dáàbò bò nínú ìfarakan àwọn abọ̀rìṣà. wọ́n máa pe Hazrat Asim ní Amir Dabar, ìyẹn ẹni afagbọ́n àbí kòkòrò oyin là. Ọlọ́run ọba Allah dáàbò bò wọ́n látàrí àwọn kòkòrò.
ọ̀rọ̀ tún wà lórí ìfikúnṣẹ̀rí Hadrat Mu'attib bin Ubaid àtàwọn ará yòókù. Ojú ìjà kíkankíkan Hadrat Mu'attib ti gbọgbẹ́ púpọ̀. Àwọn ọ̀tá ráǹfààní àti ṣekú pa wọ́n. Báyìí náà làwọn 5 yòókù jà kíkankíkan títí tán fi fikúnṣẹ̀rí. Lára bẹ́ẹ̀ làwọn sàábé 7 ti fikúnṣẹ̀rí lápapọ̀. Àwọn sàábé 3 péré náà ṣẹ́kù: Hadrat Khubayb bin Adi, Hadrat Zaid bin Dasana àti Hadrat Abdullah bin Tariq. Àwọn ọ̀tá dá májẹ̀mú fáwọn mẹ́tẹ̀ẹ̀ta pa àwọn ò ní ṣe ohunkóhun fún wọn. Àwọn fún yín dáàbò, ẹ̀yin kàn jọ̀wọ́ ara yín fún wa. Báyìí làwọn sàábé ọ̀hún sọ̀kalẹ̀ wá bá wọn. Nígbà tó wà àwọn olódì ọ̀hún tẹ àwọn sàábé yìí, wọ́n tú ọ̀sán lára ọrùn wọn. Àwọn olódì yìí tú ọ̀sán lára ọrùn wọn, wọ́n sì fi wọ́n de àwọn sàábé. Lórí èyí, Hadrat Abdullah bin Tariq wípé ìjàmbá májẹ̀mú àkọ́kọ́ rèé, mo fi Allah búra, n ò ní tẹ̀lé yín. Ó tẹ́ mi lọ́rùn láti tẹ̀lé ipa àwọn tán ti fikúnṣẹ̀rí yìí. Àwọn olódì fẹ́ fà wọ́n tipátipá, wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ akitiyan, ṣùgbọ́n Abdullah bin Tariq ò gbà. Lára bẹ́ẹ̀ wọ́n ṣekú pa Abdullah náà. Nínú àwọn ẹgbàá wa kan, àwọn olódì ríbi de àwọn sàábé mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sì ń kó wọn lọ láti tà fáwọn ará Mákà. Nígbà tán dé bùsọ̀ 22 sí Mákà lọ́wọ́ àríwá ọwọ́lẹ̀ Mara Zahran, Hadrat Abdullah bin Tariq rí ara wọn tú. Wọ́n fadà yọ, wọ́n sì ṣetán àti jà. Nígbà táwọn ọ̀tá rí ìwúrí wọn láti jà, wọ́n tàdí mẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀kò títí tán ṣe ikú pa Hadrat Abdullah bin Tariq. Ní Mara Zahran ọ̀hún náà ní sàárè wọn wà. Hadrat Mirza Bashir Ahmad Sahib kọ lórí èyí pé nígbà táwọn sàábé 7 ti kú, tó wá ṣẹ́kù Khubayb bin Adi, Zaid bin Dasana àti sàábé kan. Àwọn kèfèrí tó jẹ́ pé ohun tán fẹ́ tẹ́lẹ̀ ni láti mú wọn láàyè. Wọ́n bá tún pèpè pé ẹ sì lè sọ̀kalẹ̀ wá, à ń ṣe májẹ̀mú pé a ò ní fara ní yín rárá. Àwọn mùsùlùmí jẹ́jẹ́ yìí gbà fún wọn, wọ́n sọ̀kalẹ̀, ṣùgbọ́n kété tán délẹ̀ làwọn kèfèrí yìí fọsán dè wọ́n. Èyí ni tẹ́mẹ̀wá Khubayb àti Zaid torúkọ rẹ̀ ń jẹ́ Abdullah bin Tariq nínú ìtàn ò lè gbàmọ́ra. Ó kérò pé ìjàmbá májẹ̀mú kínní nìyí látọwọ́ yín, a ò sì mú un tẹ́ ṣe níwájú. Báyìí Abdullah kọ̀ láti bá wọn lọ. Àwọn ọ̀tá yìí fipá wọ́ wọn fúngbà díẹ̀, lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n pàpà ṣekú pa wọ́n, wọ́n sì jù wọ́n sílẹ̀. Ìgbà tó jẹ́ pé ìgbẹ̀san wọn ti tán, wọ́n kó Khubayb àti Zaid lọ ọ̀nà Mẹ́kà láti dun àwọn Quraishi nínú àti láti tún ṣọ̀kánjúà owó. Nígbà tán débẹ̀, wọ́n tà wọ́n fáwọn Quraishi. Àwọn ọmọ Haris bin Ahmed bin Naufal nára Khubayb, torí Khubayb ló ṣekú pa Haris lógun Badr. Safwan bin Umayyah sì ra Zaid. Àwọn abọ̀rìṣà di Hadrat Khubayb bin Adi àti Hadrat Zaid bin Dasana. Wọ́n kó wọn lọ Mákà. Nígbà tán dé Mákà, wọ́n tà àwọn sàábé méjèèjì gẹ́gẹ́ bí a ti sọ. Àwọn ọmọ Haris bin Amir nára Hadrat Khubayb láti gbẹ̀san ìṣekúpa bàbá wọn Haris tí Khubayb ṣe ikú pa lógun Badr. Nínú ẹ̀là Ibn Ishaq, Ujayd bin Abu Ihab Tamimi ló ra Hadrat Khubayb. Agbọ̀rọ̀dún àwọn ọmọ Haris ló ń jẹ́. Látọwọ́ rẹ̀ ni Uqba ọmọ Haris ti ra Hadrat Khubayb láti gbẹ̀san ìṣekúpa bàbá rẹ̀. Wọ́n sì tún máa wí pé ọwọ́ àwọn Banu Najjar ni Uqba bin Haris ti ra Hadrat Khubayb. Wọ́n sì tún máa wí pé Abu Ihab, Ikrima bin Abu Jahl, Akhnas bin Suraik, Ubaida bin Hakim, àwọn ọmọ Umayyah bin Abu Uqba Hadrami àti Safwan bin Umayyah náà parapọ̀ ra Hadrat Khubayb. Gbogbo àwọn wọ̀nyí náà ti pa àwọn bàbá wọn lógun Badr. Wọ́n parapọ̀ ra Khubayb, wọ́n sì fi lé Uqba bin Haris lọ́wọ́. Lára bẹ́ẹ̀, ó dè wọ́n nígbèkùn nínú ilé rẹ̀. Ibn Hisham wí pé wọ́n tà àwọn méjèèjì yẹn Hadrat Khubayb àti Hadrat Zaid bin Dasana láti dáwọn ẹrú àwọn Usair tán wà ní Mákà sílẹ̀. Àrọ́bá kan ní
àrọ́bá kan ní òdiwọ̀n wúrà kan ni wọ́n ta Hazrat Zaid fún. ẹgbẹ́ mìíràn sì wí pé 50 ràkúnmí ni wọ́n tà wọ́n fún. 50 ràkúnmí yìí náà sì ni wọ́n ta Hazrat Khubayb fún pẹ̀lú. nínú àwọn ẹgbẹ́ mìíràn 100 ràkúnmí náà ta Hazrat Khubayb fún. ẹgbẹ́ mìíràn sì sọ wípé 70 ìwọ̀n wúrà ni wọ́n tà wọ́n fún. wọ́n tún máa wí pé àwọn ènìyàn Kùrẹ́ṣì kan kún wọn lọ́wọ́. báyìí náà máwọn méjèèjì yẹn Hazrat Khubayb àti Hazrat Zaid nígbà tó oṣù abiyì Zulqada ti wọlé wọ́n sì fi wọ́n sígbèkùn títí táwọn oṣù abiyì fi ré kọjá. wọ́n ti yànnàná àkórí oṣù abiyì lẹ́kùnrẹ́rẹ́ nínú khutbah tí ó ré kọjá lọ. Ibn Ishaq àti Ibn Sa'd wípé Safwan bin Umayyah ló ra Hazrat Zaid láti pa. ó fẹ́ láti pa nígbẹ̀san ìṣekúpa bàbá rẹ̀ Umayyah bin Khalaf. Safwan padà di mùsùlùmí. ó fi wọ́n sígbèkùn lọ́dọ̀ àwọn Banu Juma. wọ́n sì tún máa wí pọ́dọ̀ ẹrú rẹ̀ Mistas ló dè wọ́n sí. ìgbà táwọn oṣù abiyì dópin Safwan rán ẹrú rẹ̀ lọ Tanim ìyẹn Mistas. Tanim yìí jẹ́ ìdó kan níbùsùn 2 sí 3 láàrin Mecca sí Medina lágbọ̀n ọ̀nà Syria. ní ṣókí wọ́n wọ́ wọn kúrò ní gbèdéke ilẹ̀ mímọ́ haram láti ṣekú pa àwọn Kùrẹ́ṣì pagbo. Abu Sufyan bin Harb náà wà nù wọn. ìgbà tó wọ́ wọn dé fún pípa Abu Sufyan bá wọn sọ̀rọ̀ pé ìrẹ́ Zaid fọlọ́run búra ǹjẹ́ kò sunwọ̀n fún ọ kó jẹ́ pé Muhammad sallallahu alayhi wa sallam ló wà lọ́wọ́ wa báyìí ká bẹ́ẹ̀ lọ́rùn kí wọ́n sì máa wà pẹ̀lú àwọn ẹbí tirẹ̀. Hazrat Zaid wípé mo fọlọ́run búra kò tiẹ̀ lè wù mí kẹ́gungun Muhammad sallallahu alayhi wa sallam ní wọ́n lára ní ibikíbi tán bá wà báyìí kémi wá wà lọ́dọ̀ àwọn ẹbí mi. lórí èyí Abu Sufyan sọ pé mi ò rẹ́ni ọ̀hún rí táláyé nífẹ̀ẹ́ báwọn sàábé Muhammad sallallahu alayhi wa sallam ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó. lẹ́yìn èyí Mistas ṣekú pa Hazrat Zaid. nínú ẹgbàá mìíràn àwọn èèyàn Kùrẹ́ṣì kan pawọ́pọ̀ ta wọ́n lọ́fà títí tán fi kú ṣẹ̀rí. Mistas tó pa wọ́n yìí náà padà di mùsùlùmí. Ibn Uqba wípé ọjọ́ kan náà pa Zaid àti Khubayb. àrọ́bá sì wà pé lọ́jọ́ tán ṣekú pa wọ́n òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń sọ wípé wa alaykum assalam kálàfíà máa bẹ́yìn méjèèjì. Hazrat Mirza Bashir Ahmad Sabiyana náà ìṣẹ̀lẹ̀ yìí pé Safwan bin Umayyah mú Zaid bin Dasana tí í ṣe ní ìgbèkùn rẹ̀ jáde kúrò ní gbèdéke ilẹ̀ mímọ́ haram. ikọ̀ àwọn èèkàn Kùrẹ́ṣì náà wà pẹ̀lú wọn nígbà tán dòde. Safwan pẹ̀lú rẹ̀ Mistas láṣẹ láti ṣe ikú pa Zaid. Mistas bọ́ síta fàdàyọ Sàràkí Mecca. Abu Sufyan bin Harb wà níbẹ̀ láti wòran yìí. ó bọ́ sóde ó ń bá Zaid sọ̀rọ̀ pé ó yá sọ lódodo ǹjẹ́ ọkàn rẹ ò fẹ́ kó ṣe pé Muhammad sallallahu alayhi wa sallam ló wà láàyè rẹ lọ́wọ́ wa báyìí láti ṣekú pa. nígbà tí ìwọ ò mórí bọ́ máa jẹ̀gbádùn lọ́dọ̀ àwọn ẹbí rẹ. ojú Zaid lérò fẹ́ jẹ́. ó fìbínú fèsì pé kí ló ń wí yìí Abu Sufyan mo fọlọ́run búra kódà mi ò ní fẹ́ kẹ́gùn lásán gún Muhammad sallallahu alayhi wa sallam fẹ́mi láti mórí bọ́. tààràtàlà Abu Sufyan fọhùn pé wàlọ́hì mi ò rẹ́nikẹ́ni táráyé nífẹ̀ẹ́ báwọn sàábé Muhammad sallallahu alayhi wa sallam ṣe nífẹ̀ẹ́ rẹ̀ yìí. lẹ́yìn èyí ni Mistas ṣekú pa Zaid. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu kọ nípa ìṣekúpani yìí pé nínú àwọn olùwòran ìṣẹ̀lẹ̀ yìí ní Sàràkí Mecca Abu Sufyan náà wà. ó dojúkọ Zaid ó wá ń béèrè pé ǹjẹ́ ò ní fẹ́ kó ṣe pé Muhammad sallallahu alayhi wa sallam ló wà láàyè rẹ tí wọ́n sì farabalẹ̀ jókòó nínú ilé tiẹ̀. pẹ̀lú ìbínú ńlá ni Zaid ṣe fèsì pé kí ló ń wí yìí Abu Sufyan mo fọlọ́run búra ó sunwọ̀n fún mi láti kú ju kẹ́gùn kan gún Muhammad sallallahu alayhi wa sallam lójúde Medina lọ. Abu Sufyan ò lè kóra rẹ̀ ní ìjánu lójú ìfarajìn yìí. tìyanu ló wo Zaid ó sì fọhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pé
mo fọlọ́run ṣẹ̀rí mi ò rẹ́ni táráyé fẹ́ràn báwọn ẹ̀mẹ̀wà Muhammad sallallahu alayhi wa sallam ṣe fẹ́ràn rẹ̀. onítàn kan kọ lórí ìfikúnṣẹ̀rí Hadrat Khubayb pé ọwọ́ Hujair bin Nihab Hadrat Khubayb wà, ilé àwọn ọmọ Haris bin Nawfal ló sì ń gbé. wọ́n hùwàkíwà sí Hadrat Khubayb. Hadrat Khubayb wòye sí ìṣe òkúrúrú wọ̀nyí. wọ́n wí pé ìran alápọ̀nlé kan kì í hu irú ìwàkiwà báyìí sẹ́rú. èyí lapa lọ́kàn àwọn kèfèrí yìí lọ́pọ̀lọpọ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn. Ibn Ishaq máa wí pé Ubaydullah bin Ayyad sọ fún mi pé ọmọbìnrin Haris sọ fún un pé nígbà tán pinnu àti ṣekú pa wọ́n, nígbà táwọn kèfèrí ṣèpinnu àti ṣekú pa wọ́n, Khubayb tọrọ gbàjámọ̀ láti lò, àwọn sì fi fún wọn. ọmọbìnrin Haris wí pé níbi àìfiyèsí òun lọ́mọ òun kan lọ sọ́dọ̀ Khubayb ó sì gbé mọ́ra. ó wí pé mo retí Khubayb gbé ọmọ yìí lé tán, báyìí ló wà lọ́wọ́ rẹ̀. rírí tí mo rí jìnnìjìnnì bò mí débi tí Khubayb fura sí mi. ó wí pé ẹ̀rù ń bà ọ́ pé òun ò ṣekú pa bí? òun kì í ṣènìyàn bẹ́ẹ̀. alámúṣẹ májẹ̀mú ni mùsùlùmí jẹ́, àìsí wùwà òkúròrò. ọmọbìnrin Haris yá máa wí pé mo fọlọ́run búra n ò rẹ́ni ìgbèkùn tó sunwọ̀n ju Khubayb lọ rí. lẹ́yìn náà ó wí pé mo fọlọ́run búra mo rí ìdí àjàrà kan lọ́wọ́ wọn rí tó ń jẹ nígbà tán wà nù ṣẹ́kẹ́ṣẹkẹ̀. bẹ́ẹ̀ sì ni kò sí èso kankan Mákà lásìkò ọ̀hún. wọ́n wí pé ìpèsè látọ̀dọ̀ Olúwa tó fi fún Khubayb ni èyí jẹ́. nígbà táwọn Kùrẹ́ṣì mú wọn jáde kúrò nílẹ̀ mímọ́ haramu láti lọ pa wọ́n láyè tí kìí ṣe ibi abiyì, Khubayb tọrọ lọ́wọ́ wọn pé ẹ fún mi ní yọ̀ǹda kí n kí rákà méjì. wọ́n yọ̀ǹda fún wọn, wọ́n sì kí rákà méjì. wọ́n wí pé bó bá ṣe pé ń wòye pé irú ipò tí mo wà lórí ìrun yìí ó wáyé látàrí ìfòyà, wọn ò bá ti kúkú wulẹ̀ pẹ́ lórí rẹ̀. lẹ́yìn náà wọ́n ṣàdúrà sólúwa wọn. wọ́n ṣàlàyé pé ohun tó jẹ́ kí n kírun ní ráńpẹ́ ni kẹ́ ẹ má lọ rò pé mò ń kírun gígùn látàrí ìfòyà kí n lè bọ́ lọ́wọ́ ikú. ìbá ṣe pé kò wá sórí ẹ̀mí mi pé ẹ lè rò pé mò ń pẹ́ lórí ìrun látàrí ìfòyà ni n ò bá pẹ́ lórí ìrun. ní ṣókí wọ́n ṣàdúrà sọ́lọ́run wọn wípé ìrẹ́ Allah, pa àwọn ọ̀tá yìí run lẹ́yọ kọ̀ọ̀kan. èyí lè gùn tán gé fún wọn, ìyẹn fáwọn ọ̀tá ọ̀hún. lẹ́yìn èyí Hadrat Khubayb kíwì báyìí pé n ò lè bìkítà ibi wọn ò wó sí. tó bá ti jẹ́ kú mùsùlùmí ni mo kú, tolúwa nìwó lulẹ̀ mi ṣe. bí ó bá fẹ́ á tún ta ìkìrí ara lọ́rẹ. Hadrat Mirza Bashir Ahmad Saab nàná ipò ìgbèkùn Khubayb báyìí pé àwọn sàbí méjèèjì yìí wà nípò ẹrú nígbèkùn àwọn Kùrẹ́ṣì. lọ́jọ́ kan Khubayb tọrọ abẹ láti lò lọ́dọ̀ ọmọbìnrin Haris kan, ó sì fi fún un. abẹ yìí sì wà lọ́wọ́ Khubayb nígbà tọmọdé ọmọbìnrin Haris yìí ṣeré lọ sọ́dọ̀ Khubayb gbé lé tán. nígbà tí ìyá rẹ̀ rábẹ lọ́wọ́ Khubayb tọmọ rẹ̀ sì wà lórí itan rẹ̀, jìnnìjìnnì bò ó, ojú rẹ̀ sì léròrò. ìgbà tí Khubayb rí ó gbọ́ fòyà rẹ̀ yé, ó wá wí pé òun wòye pé òun ò ṣekú pa ọmọ yìí bí? má ṣe rò bẹ́ẹ̀, lágbára Ọlọ́run mi ò ní dánrú ẹ̀ wò. gbólóhùn Khubayb yìí tu ìyá yìí lójú. ìwọ ọmọlúàbí Khubayb yìí lápá lára ìyá yìí débi pé a máa sọ léraléra póhùn rẹ́rú tó dára bíi Khubayb rí. a sì tún máa wí pé mo rí ìdí àjàrà kan lọ́wọ́ Khubayb rí tó ń yọ jẹ.
tó sì jẹ́ pé kò sáàmì àjàrà ní Mákà lásìkò ọ̀hún. Ó tún wá jásìkò tí Khubayb wà nù ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. A máa wí pé mo mọ̀ pé ìpèsè ọ̀run tó máa ń wá fún Khubayb ló jẹ́. Ìṣẹ̀lẹ̀ ìgbèkùn wọ̀nyí wà nù ẹgbàá mìíràn. Nínú ẹgbàá kan ìṣẹ̀lẹ̀ ìgbèkùn wọn lọ báyìí pé Màwíyà jẹ́rúbìnrin kan tí Hujair bin Abu Ihab dá sílẹ̀. Inú ilé rẹ̀ ni Hazrat Khubayb ti wà nígbèkùn. Kí wọ́n lè ṣekú pa wọ́n bóṣù àbíyè bá ti ré kọjá, Màwíyà padà gba Islam. Mùsùlùmí rere ló sì jẹ́. Màwíyà máa rọ́tàn kan pé mo fi Ọlọ́run ọba Allah búra, n ò rẹ́ni tó sunwọ̀n ju Hazrat Khubayb lọ rí. Mo máa ń rí wọn nínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ láti ibi àlàfo ilẹ̀kùn. N ò mọ ibikíbi lórí ilẹ̀ tó ní àjàrà, ìyẹn ni pé kò sí èso àjàrà kan lọ́wọ́lé ọ̀hún, ṣùgbọ́n ìdí àjàrà tó torí ènìyàn á máa wà lọ́wọ́ Hazrat Khubayb. Èyí ni pó tóbi púpọ̀. Èyí kì í ṣe ìṣẹ̀lẹ̀ kan péré, ọ̀pọ̀ ìgbà lórí tí wọ́n ń jẹ. Ìpèsè Ọlọ́run nìkan lélẹ́yìí lè jẹ́. Hazrat Khubayb á máa ka Al-Qur'ani ní tahajjud, àwọn obìnrin á sì máa sun ẹkún bọ́n bá ti ń gbọ́. Àánú Hazrat Khubayb á máa ṣe wọ́n. Wọ́n wí pé lọ́jọ́ kan mo béèrè lọ́wọ́ Hazrat Khubayb pé ìrẹ́ Khubayb, ǹjẹ́ ohunkóhun ń bẹ tó nílò bí? Wọ́n fèsì pé kò sí. Nǹkan kan wà, ẹ fún mi lómi tútù, ẹ sì má ṣe láéláé fún mi lẹ́ran tẹ́ dúnbú lórúkọ òrìṣà. Ẹ má ṣe fún mi ní oúnjẹ tí ẹ bá lórí ẹran tẹ́ bá dúnbú lórúkọ òrìṣà. Ìkẹta ni pé nígbà tán bá pinnu àti pa mí, ẹ jọ̀wọ́ ẹ fi tó mi létí. Ìgbà táwọn oṣù abiyì ré kọjá, táwọn ènìyàn sì pinnu àti pa Hazrat Khubayb, wọ́n wí pé mo rè fi tó wọn létí. Wọ́n wí pé mo fọlọ́run búra, wọn ò tiẹ̀ bìkítà lórí pé wọn yóò pa wọ́n. Wọ́n wí pé ẹ bá mi fabẹ̀ kan ránṣẹ́, ẹ bá mi fabẹ̀ ránṣẹ́ kí n fi túnra ṣe. Wọ́n ní mo fi abẹ́ ọ̀hún rán ọmọ mi Abu Hussein. Ẹlẹ́gbàá wa yìí wí pé kì í ṣe ọmọ abínibí wọn, Màwíyà kàn tọ́ dàgbà ni. Bó ti wò rí, wọ́n ní nígbà tọmọ yìí lọ, ó wá sórí ẹ̀mí mi pé láìní tàbí ṣùgbọ́n Khubayb ti ráǹfààní àti gbẹ̀san. Ọmọ mi ti wà lọ́wọ́ rẹ̀ báyìí, ó sì ti lábẹ́ lọ́wọ́, yóò gbẹ̀san lára rẹ̀. Èmi mo ṣe yìí, ọmọ ni mo fabẹ́ rán, Khubayb ó fabẹ́ ọ̀hún pọmọ yìí. A sì máa wí pé ọkùnrin fọkùnrin, mo ti gbẹ̀san náà. Nígbà tọmọ mi má bẹ dọ́dọ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣàwàdà pé ìwọ mà láyà o. Ìyá rẹ̀ ò bẹ̀rù pé mo lè gbàbọ̀dé níbí tó fi fabẹ́ rán sí mi nígbà tí ẹ ti pinnu àti pa mí. Hazrat Màwíyà máa wí pé mo ń gbọ́ gbogbo ọ̀rọ̀ Khubayb yìí. Mo wí pé ìrẹ́ Khubayb, torí Ọlọ́run ni wọn ò ṣe bẹ̀rù rẹ. Olúwa rẹ ni mo sì gbẹ́kẹ̀lé, tí mo fi fabẹ́ rán ọmọ yìí sí ọ. Mi ò fi ránṣẹ́ kí o lè fi pa mí lọ́mọ. Hazrat Khubayb dáhùn pé mi ò kí ń ṣerú ẹni tí yóò pa. Ìgbàbọ̀dè ò tọ́ nínú ẹ̀sìn tiwa. Mo wí pé lẹ́yìn náà mo sọ fún Khubayb pé àwọn ènìyàn ń bọ̀ wá mú yín kúrò ní àhín lọ pa láàárọ̀ ọ̀la. Báyìí ló sì wáyé. Ọjọ́ kejì náà wọ́ wọn nù ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ Tanim. Gẹ́gẹ́ bí a ti sọ, ibùsọ̀ mẹ́ta nítòsí Mákà láàyè yìí. Tọmọdé tobìnrin tẹrútẹrú lọ́pọ̀lọpọ̀ àwọn ará Mákà lọ láti wòran ìṣekúpa Khubayb. Kò sẹ́ni tó fẹ́ gbẹ̀san tó dẹ̀yìn. Gbogbo àwọn tó fẹ́ gbẹ̀san náà lọ láti wòran. Wọ́n lọ láti tura wọn lójú. Àwọn tí wọn ò sì lẹ́san gbà tán kàn jẹ́ olódì Islam àtàwọn mùsùlùmí náà lọ láti rèé fi ìdòdì wọn hàn, kán sì lè dùnra wọn nú. Wọ́n fẹ́ rí bí wọn yóò ṣe di pípa. Nígbà tí wọ́n mú Hazrat Khubayb àti Zaid bin Dasana dé Tamim, wọ́n ti gbégi gígùn kan níhò lábẹ́ àṣẹ àwọn abọ̀rìṣà yìí. Ìgbà tán mú Khubayb débi igi oníhò yìí,
wọ́n nà wọ́n ró síbẹ̀. Khubayb tọrọ pé ǹjẹ́ mo lè láǹfààní àti kí rákà méjì bí? Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni. Hazrat Khubayb yan rákà méjì ráńpẹ́. Wọn ò jẹ́ kó gùn gẹ́gẹ́ bá a ti sọ. Wọn ò fẹ́ kẹ́nikẹ́ni rò páwọn pẹ́ lórí ìrun láti bọ́ lọ́wọ́ ikú. Níbàámu pẹ̀lú ẹgbàá Ibn Sa'd ta yànnàná yìí, ẹrúbìnrin tí Hujair bin Abu Ihab dá sílẹ̀ ni Muawiya jẹ́. Ìyẹn ni tán de Hazrat Khubayb mọ́lé rẹ̀. Ní ti Alama Ibn Abdulbar, inú ilé Uqba náà de Hazrat Khubayb nígbèkùn sí. Aya Uqba la máa pèsè oúnjẹ fún wọn. Àtú Hazrat Khubayb tán bá ti ní láti jẹun. Ní ṣókí, ìjùsílẹ̀ àwọn ẹni yìí nìyí, wọn ò sì bẹ̀rù ikú. Ìgbà gbogbo náà ṣetán àti fẹ̀mí lélẹ̀ nítorí Islam. Ohun kan díẹ̀ ṣì kù láti mẹ́nubà lórí ọ̀wẹ́ ogun yìí. Wọn ò máa yànnàná wọn lọ́jọ́ iwájú inshallah. Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh wa nu'minu bihi wa natawakkalu alayhi wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.